Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ̀hún tó dára. Ọmọ Oòduà nìyẹn, ó sì mọ ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. A kí ẹ̀yin ènìyàn wa tí ẹ ń wò wá nílé pé ẹ tún káàbọ̀ sórí ètò wa eléyìí tí a tún gbédé lónìí. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò wa lónìí. Elédùmarè ọba tó dá wa tó mọ̀ wá yóò fi ìṣọ́ àti ààbò ẹ̀ yóò fi ṣọ́ wa bẹ́ẹ̀. A ò sì ní ṣe wàhálà yìí, a ò ní ṣe lásán. Gbogbo ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa, ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe ètò yìí. Ẹ jẹ́ kó kárí ilé, ẹ jẹ́ kí ó kárí oko. Tó lọ́pọ̀lọpọ̀ ohun tí ẹ ò mọ̀, òun náà ni a fẹ́ ṣàlàyé fún gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá nílé pátápátá. Òun la ṣe ní pé kí ẹ tètè darapọ̀ mọ́ wa báyìí, torí pé Yorùbá wọ́n ní ìsíwò ìwòrìwò, ohun tí a bá dìjọ wò gígùn òun náà ni ó máa ń gún. Àwọn awuyé kan ló ń jà rìnrìn nílẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ rántí pé a ti bẹ̀rẹ̀ rally eléyìí tí NINAS wọ́n gbé kalẹ̀ tí a mọ̀ sí 1 million march rally. Àmọ́ ìjọba location 9 wọ́n tún ti gbéṣẹ́ wọn dé o. Wọ́n ti gbéṣẹ́ wọn dé láti fi èrú tún gba ìbùkún láti dá àwọn wàhálà ilé ta ti ń ṣe láti dànù. Ṣùgbọ́n Yorùbá wọ́n ní àgbàrá òjò kò ní òun onílé wó, wọ́n ní onílé òun náà ni kò ní gbà fún. Ìjọba orílẹ̀ Nàìjíríà wọn náà ò ṣetán láti kó gbogbo wa lẹ́rù, wọn náà ò ṣetán láti dì wá mẹ́rù. Ṣùgbọ́n àwọn ọmọ Oòduà òun náà ni a ò ní gbà. Ìdí nìyí tí a tún ṣe rí àwa ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí a jẹ́ ti ilẹ̀ Oòduà, a tún ṣe rí wa ti gbogbo wa tí a tún bọ̀tà lónìí lábẹ́ alága wa ti ṣe Ọ̀túnba. Àwọn ni wọ́n fún mi ní àǹfààní wípé kí n anchor program tòní, kí Ọlọ́run Elédùmarè kó dákun kó má jẹ́ kí a ṣe wà lọ́hùn lásán. Láì ní dènà pẹnu, a lọ síbi tí ọ̀rọ̀ wà kankan, torí pé Yorùbá wọ́n ní tá a bá débi iṣẹ́ ṣíṣe náà ni a ṣe. Màá fẹ́ pé bàbá mi àròpọ̀ ire, àwọn ni màá kọ́kọ́ pè sí orí ètò lónìí, torí pé ohun tó wà nílẹ̀ yìí ẹ̀rí pé ìyẹn nípa sọ wípé the rally must going on. Ní tí àwọn ìjọba orílẹ̀ Nàìjíríà tí wọ́n tún gbé dé ìlú Amẹ́ríkà yìí ó tún fẹ́ nágbára díẹ̀, k'Ọlọ́run dákun kí ó ṣàánú wa ni. Ìdí nìyí tá a ṣe bọ́ tá a ṣe ní ká ta èèyàn wa, ká ta yín lólobó, ká ta yín lólobó. Ẹ dìde, ẹ má sùn, ẹ má sùn. Ohun tí a ń jà fún yìí kì í ṣe fún ìran tiwa nìkan, fún ìran gbogbo wa ni. Ọlọ́run yóò sàn wá lọ. Bàbá mi àròpọ̀ ire, màá fẹ́ kí ẹ bá mi ṣàlàyé fún àwọn ènìyàn wa tí wọ́n ń wò wá nípa rally eléyìí tí a ó bẹ̀rẹ̀ àtàbí eléyìí tí a ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ ṣeun bàbá mi. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé níbi tí ẹ wà, ní gúúsù ayé ni, ní ìlà rẹ̀, ní ìwọ̀ rẹ̀. Èmi á máa wí pé ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní kángun sọ́dẹ̀dẹ̀ wa, nítorí pé àwọn tó ní ayé tán ni ọ̀rọ̀ wọn dúró tì wá gẹ́gẹ́ bí gbẹ̀gẹ̀tì ọwọ́ ìláṣẹ Olódùmarè. Àtèmi àti ẹ̀yin kókó báyìí á délé, ilé kókó báyìí tàgbé ìràwé kì í sì dọdẹ lè kó tó sókè. Wọ́n parapọ̀, wọ́n kóra wọn jọ nítorí ìgbálẹ̀ lọ́jọ́ kìíní. Èyí ni wọ́n, ṣùgbọ́n nígbà tí wọ́n parí ìjà, tí wọ́n parí ẹjọ́, ìgbà èṣìṣì tán bá dènà dé ìgbálẹ̀, ìbànújẹ́ ayé wọn òun náà fi ń kẹ́yìn rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá dènà dé ọmọ Yorùbá lápapọ̀ nílẹ̀ àgbáńlá ayé lórí ọ̀rọ̀ ìjàngbara yìí, wọ́n fàbámọ̀ pé ìyọ̀rọ̀ wọn ni. Mi ò ní ṣépè, ẹnu mi kò sì ní gbófo. Ẹ bá mi ṣàmì àdúrà kẹgbẹ́ tó àkọ́bá mi. Gbogbo wa lọ́kùnrin lóbìnrin, ẹ pín ètò yìí káàkiri gbogbo àgbáńlá ayé. Kí ló dé tí a fi wá sí òde ètò tòní? Òun ni wípé ní ti ọ̀rọ̀ rally tó ń lọ lọ́wọ́, tá a mọ̀ sí ìwọ́de wọ́ọ́rọ́wọ́ tí ó ní 1 million ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ènìyàn tí ń lọ lọ́wọ́. Ẹ rí eléyìí tá a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá lálàálù àkótúwú
torí náà a ò tí ì dáwọ́ rẹ̀ dúró. Nǹkan a fẹ́ sọ fún wa nìyẹn wípé gbogbo àwa ará Amẹ́ríkà pátápátá ká wà ní gúúsù rẹ̀ ìlà ìwọ̀ oòrùn Amẹ́ríkà tí ìdáwọ́ dúró. A sì dúró digbí la wà. Gbogbo alámọ̀ nǹkan tí wọ́n ṣe káàkiri tí wọ́n fún wọn kan lówó tí wọ́n fún wọn ní kọ́bọ̀kọ́bọ̀ owó ìjọba ìpínlẹ̀ bí bá ti pààyàn lápàjù. Ìwà wèrè tó wà nù wọn ní Nàìjíríà náà tó gbé débi o. Ebi ìyà ò nípa mi tọmọtọmọ tèmi àti ẹ̀rírú wọn amọ̀rú wọn dáadáa. Ẹni wípé àwọn tó ti sọ lẹ́nu yẹn wọ́n sàpò ìyàkọ́rùn ìgbà kan wá débi tí ẹ̀rí irú àwọn yẹn tán gbogbo owó yẹn wọ́n fẹ́ fi mú cocaine náà fẹ́ fi mú wọ́n fẹ́ fi mú egbògi olóró lára wọn bá ti dìdìdìdìdìdì tí a bá ti rí nǹkan mu bẹ́ẹ̀ bá fún wọn ní $1 wọn ó gbà lọ́wọ́ yín ṣùgbọ́n àdúgbò lọ́wọ́ Ọlọ́run kórè ọ̀fẹ́ táwa ní èyí táwa ń ṣe lónìí kì í ṣe nípa pàtàkì nípa agbára àánú làwa rí gbà nítorí náà nǹkan ó kù nìbọn ró àti ìdúró àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni iṣẹ́ méjì ṣẹ̀ṣẹ̀ kọ́ kiri nítorí náà gbogbo ibikíbi tá a bá wà pátá láti ọ̀la ibikíbi tẹ́ bá ti wà ní agbègbè New York pátá sọ fún wọn wípé àwa ti sọ fún wọn wípé àwa ò bá ìran kan jà a ò sọ pé Fúlàní a ò sọ pé Áfíríkà a ò fẹ́ nìkan jà ìtawà ń fẹ́ ni wípé a ò fẹ́ referendum yìí tá a sọ pé ẹ wá kà wá ká mọ bí tá a lọ yóò bá lòun ṣe mọ́ a ò ṣẹ́rú mọ́ ìtawà ń sọ nìyẹn òkàn wa ọba àbẹ́ra wọn lórí ọba àpara wọn àwa mọ Yorùbá a fẹ́ kúrò nílẹ̀ Nàìjíríà ìtawà ń sọ fún àjọ àgbáyé nìyẹn tí ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n ti lọ kóra wọn jọ wọ́n ti gbé owó tí ẹ̀yin san ẹ̀kọ́ kan tí Gàjàbíàmílà wí ẹni tí ò bá rorí ẹ̀ dáadáa ló máa gbọ́ kan tí Gàjàbíàmílà wí tó pe àwa self determinationist tó pè wá ní àwọn òfin wọn wé swap àti àmọ́ tó lọ kó ọ̀rọ̀ ẹ̀jẹ̀ òbọ̀ tọrọ tó kójọ yẹn ẹ jẹ́ ká lọ sọ fún wọn ní United Nations pé kó tó di pé Buhari fún ara rẹ̀ wá ta ló instigate first kí wọ́n ti pè ìjọba àwarawa first democracy tó wà Nàìjíríà ṣé bí Buhari fún ara rẹ̀ ló dojú ìjọba àwarawa bolẹ̀ lákòókò Nàìjíríà nítorí náà nǹkan ilé ìta tó wá ṣe yìí ẹ jẹ́ ká lọ sọ fún Buhari wípé nta nílò ni wípé kókó là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà ibi tá à ń lọ ibẹ̀ là ń lọ kó sísáré tó lè dá wa dúró bàbá ńlá bàbá kú bàbá ẹnìkan kò lè dá wa dúró àbá Fúlàní jà àbá Haúsá jà àbá ẹnikẹ́ni jà ohun táwa ń sọ ni wípé a ò ṣe mọ́ mọ́rẹ́jì àpàpàǹdodo a ò ṣe mọ́ 100 years amalgamation ó ti díù a ò ṣe mọ́ ó tán nǹkan àfẹ́ nìyẹn nítorí náà báwo la ṣe lè sọ ilé kíkóra papọ̀ jíjáde síta ká jẹ́ ọmọ ẹni tí a jẹ́ gẹ́gẹ́ bí ọmọ akí òun là ń sọ ojú òní tiwa kò dẹ̀ ní tìǹà wa ẹ ṣé mo dúpẹ́ àdúgbò báyìí náà máa padà wá ẹ ṣé bàbá mi wọn bọ̀ lẹ́yìn. ẹ ṣé àdúpẹ́ Ọlọ́run kò ní pa ohùn yín láṣẹ Lédùmarè ẹ̀yin ènìyàn wa ọ̀rọ̀ lẹ ti gbọ́ tó àbá wa ti sọ yìí nǹkan kan ẹgbọ́n tó sọ pé èèyàn wọn ará ilé ènìyàn ṣòro nǹkan kan nítorí pé ìjọba tanilóde lọ́wọ́lọ́wọ́ báyìí wọn ò kọ̀ láti fi tọrọ wọ́n lè fi 1 million wọ́n lè fi ṣe nǹkan aburú tó mọ̀ pé àwọn ó sì kó gbogbo wa sínú oko ẹrú irọ́ ni wọ́n dẹ̀ pa ìta bá ní ká mọ̀ ní ọ̀la la máa mú rálì ń tẹ̀síwájú o rálì ò dẹ̀ dúró afẹ́ kẹ́yìn ènìyàn wa kẹ́ ẹ̀ tún bá wa jáde nígbà tí wọ́n máa pe bàbá mi tí wọ́n máa pe bàbá mi Almaroof àwọn náà bá wa sọ̀rọ̀ ṣùgbọ́n kí Almaroof kí wọ́n tó sọ̀rọ̀ màá fẹ́ kí ẹ̀yin ènìyàn kí ẹ bá wa gbọ́ fọ́nrán yìí ni ó jẹ́ ká mọ̀ wípé irú ipa wo irú ìgbésẹ̀ wo ó tún ni àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ Buhari débi tí wọ́n ti parapọ̀ kí ni wọ́n tún ń gbé wọ́n tún ń fi owó ṣe bí wọ́n ní téèyàn bá dáa kò yẹ kó tún máa fi owó ra ènìyàn ẹ̀yin ọmọ Yorùbá kí ló dé tí ó jẹ́ wípé n tí ò tó nǹkan wọ́n á dẹ̀ fi gba ìgbésí ayé wa kúrò lọ́wọ́ wa ẹ jẹ́ ká jọ gbọ́ fọ́nrán yìí kẹ́ ẹ wò ó bí wọ́n ṣe ń fi $50 tí wọ́n ra ọjọ́ ọ̀la wa kúrò lọ́wọ́ wa. ẹ káàsán ẹ kúlé ẹ kú àsìkò yìí ẹ jẹ́ ká fara balẹ̀ wọ́n invite mi gan nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní $50 1 hour for 3 hours and ẹni yẹn ò mọ̀ pé àwa wọ̀nyí wọ́n bí wa rè ọmọlúàbí Odùduwà làwa so àwa wá pretend bẹ́ẹ̀ ni pé kò yé wa ó wá ní ó ní $50 ni ó ní wọ́n fún un ní contract yẹn pé kò ń ṣe
bẹ̀tíngbà tó di àná kínní yẹn wá dìjà àwọn ọmọ Naija tán gbà láti bá ṣe ó wá dìjà láàrin wọn. Kí ló fi dìjà láàrin wọn? àwọn búbù sọ pé kán gba ID card wọn, kán take picture ẹ̀, kán kó lọ sí Nigerian House. Ibi táwọn yẹn ti wá yarí nìyẹn pé àwọn ò lè pé ṣé wọn mọ̀ túmọ̀ ID card ní Amẹ́ríkà ni. Ó ti gbé ID card ẹ sílẹ̀ fún Nàìjíríà, ayé ẹ ti bàjẹ́ nìyẹn. So àwọn wọ̀nyẹn wá yarí, ó dìjà rẹpẹtẹ títí dàárọ̀ ẹ̀ wọ́n ṣì ń fa wàhálà yẹn ni wọ́n wá ní pé kán lọ wá àwọn tán bá ṣàárẹ̀ àbáwọn tí ò ní ìwé tó kàn ní ìdí $150 yẹn for 3 hours yẹn pé kán lọ wá wọn, kán kó wọn lọ síbẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n stage ẹ̀ ni wọ́n pay wọn $50 an hour for 3 hours. Ẹ ṣé. Ẹ kú ṣe. Ẹ káàsán, ẹ kú ilé, ẹ kú mo ti wọlé padà o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ tí arábìnrin tó sọ yìí. Àwọn tí wọ́n fún rò pé gbọ́ torí ẹ̀ mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ sí fún àwọn ènìyàn. Èmi ò gbọ́ o mo ṣe wọlé padà ni. Ẹ ń tẹ ẹran mi sí lára àwọn nínàsí yẹn ó ní mo lọ ń bá sọ̀rọ̀ láti join wa. Ẹ ṣé púpọ̀. Ṣé wọ́n ti wọlé báyìí? Wọ́n ẹ̀ wọlé o, but mo ti send link yẹn sí. Ó dáa, tí wọ́n bá ti wọlé àwọn máa wò wọ́n. Ok, ṣá ti wà live báyìí. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Ok, ṣe fẹ́ kí mi sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ lórí rally tó lọ lọ́wọ́lọ́wọ́ yìí, and then mo fẹ́ kẹ́ tún bá mi sọ̀rọ̀ bóyá màá tún wá tún fọ́nrán yẹn play fún àwọn èèyàn ní ká tún play. Mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ lérí àwọn tí wọ́n fún ní $50 per an hour. A máa sọ yẹn náà, ó máa kún ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí. Ó máa kún ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjire tẹ́ wà lórí ètò yìí. Ẹ má bínú, èmi ò gbóyìnbó, Yorùbá ni mo gbọ́. So ẹni tó bá gbọ́ òyìnbó dáadáa ni wa, ẹ lè máa bá mi translate ẹ̀ fún for better understanding in English. Ṣẹ́rí mega rally yìí tí à ń ṣe àti gbogbo nǹkan tí ọmọ kóòtù òjire ń ṣe, ẹ jẹ́ ká gbé òṣùbà fún gbogbo àwọn ọmọ Nàìjíríà nítorí pé mo ti rí pé àwọn kan ti ń bu ẹnu àtẹ́lù wa wípé kí là ń ṣe gan-an, kí ló dé tó fi rí bẹ́ẹ̀, wáyé tó fi rí bẹ́ẹ̀. Amẹ́ríkà ò rí bẹ́ẹ̀ yẹn. Alákọ̀ọ́kọ́ wọ́n máa ń fún wa ní date and time fún oníkálukú láti ṣe. Kò ń ṣe Nàìjíríà nìkan ló fẹ́ pín, ìlú tó fẹ́ pín ní orílẹ̀-èdè ayé ó pọ̀, so oníkálukú ní déètì ẹ̀. Mo fẹ́ káwọn èèyàn kọ́kọ́ understand yẹn torí wọ́n bu ẹnu àtẹ́lù wa pé kí ibo la wà, irọ́ tà síbẹ̀, èèyàn kan ló kú bẹ́ẹ̀, irọ́ kò rí bẹ́ẹ̀. Àmọ́ báyìí gbogbo àwọn ọmọ Nàìjíríà, gbogbo èèyàn ọmọ kóòtù òjire tẹ́ wà káàkiri New York, Delaware, Philadelphia, Washington, Maryland, Virginia, Baltimore, ẹ jọ̀ọ́ mo fi alájọbí àti ohun èdè abínibí tá à ń sọ tá a jẹ́ ọmọ kóòtù òjire tá a jẹ́ ọmọ Yorùbá, mo fi bẹ̀ wá on the 24 ẹnì ṣó ń bẹ̀ láti ìsín lọ oníkálukú wa ká pé padà sí ìlú New York torí ìjọ yẹn gangan ni lálà máa wù. Ní ìsín bí ṣe ń bá yín sọ̀rọ̀ èkì tó padà wá sórí bí gbogbo àwọn tẹ́ ẹ̀ ń rí yẹn mi ì fẹ́ lo èdè yẹn bọ̀ máa lò ó, akátá ni wọ́n àti funfun. They call them African America. Wọ́n lọ fún wọn ní owó $50 per hour for 3 hours, 150 for 3 days. Owó tán fún wọn nìyẹn. Owó tí wọn ò lè fún àwọn citizen wọn ní Nàìjíríà. Ẹ jẹ́ kí n kọ́kọ́rọ́ break ẹ̀ fún yín. $100 yẹn ní Nàìjíríà of today is 50,000. Ẹ jọ̀ọ́ wọ́n wá fún èèyàn kan ní $450 fún ìjọ́ mẹ́ta. Ẹ wá bá mi ṣí 50,000 times 4, that is 200, like 250,000. Náà fún àwọn èèyàn fún ìjọ́ mẹ́ta. Ìyà dẹ̀ ń jẹ àwọn ọmọ wa, ebi dà ń pa àwọn èèyàn wa dẹ̀ ń ṣe olóṣó. But right now nǹkan tí wọ́n ṣe ní gbogbo àwọn dẹ̀ rí yòó ń ṣe ọmọ Nàìjíríà àti verify, a dẹ̀ ti ní àwọn Interpol àtọ́ ti lọ́bẹ̀, wọ́n ti wádìí. Ògbó ẹ̀yin tẹ́ bá tún wá wo kíní tẹ́ ẹ wò dáadáa, ẹ rí pé fídíò tó ń ṣe yẹn nígbà tó ń ṣe ìkànnù wọn fọ́ bojú. Àwọn tó jẹ́ ọmọ àlè kan tó wà nù wọn, òun ló dúró tó ń takò àwọn èèyàn wa. Ẹ dẹ̀ rí one man tó wà bẹ́ẹ̀ máa yẹn ó really try fún wa gan torí máa yẹn ṣiṣẹ́ yẹn straight. Ẹ jọ̀ọ́ tó lọ lọ gbogbo èèyàn ọmọ Oòduà tẹ́ ẹ wà káàkiri àwọn state tí mo dárúkọ yìí. Kódà tẹ́ ẹ bá wà ní Georgia,
tí Ọlọ́run bá ràn yín ṣe ẹ lè wá ní 25 ọjọ́ Friday yẹn which is 24 Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan nínú wa o ẹ jọ̀ọ́ torí Ọlọ́run tí mo lérò pé a lè ṣe láti jẹ́ kí ìlú wa dúró déédéé nìyẹn. Mo dúró báyìí bàbá mi. ẹ ṣé gan ni sà ẹ ṣé àdúpẹ́ ẹ̀yin náà wò ọ̀nà kan tá a tún ní leléyìí bí tá a bá fẹ́ jà lógun tá a bá fẹ́ ṣe lógun ọ̀nà kan tá a tún ní òun náà ni wípé ká tú yáyá ká tú jáde láti ṣe rálì ní UK láti fi lè bá àwọn òyìnbó aláwọ̀ funfun sọ̀rọ̀ kémi náà sọ bẹ́ẹ̀ wípé kí wọ́n ṣe referendum fún wa ká máa lọ pé ká máa lọ ẹ̀yin kan tún wà wò pé tọ̀ owó ló tún kù tẹ ẹ gbọ́n tí arábìnrin yẹn sọ. ní àfikún brọ́dà mi ní àfikún ẹ má bínú ní àfikún ẹ jọ̀ọ́ tá a bá lọ síbẹ̀ gbogbo wa torí mo rí pé Buhari is a terrorist là ń pariwo that is not what we need please ẹ jẹ́ ká get nǹkan kan straight because mo ti rí pé ń sìn tó bá ní ká ṣe 1 3 4 5 la máa ń lọ 1 ká ti torí ẹ̀ wá yẹn a máa ń back it up Buhari is a terrorist kọ́ ló ní kẹ́ pariwo all we need is our nation we need referendum and without referendum we cannot get the nation. Ari Almaroof ẹnìkan tó ní ẹ bá mo fẹ́ ok màá padà ṣe bá mi kí arákùnrin yìí Adéọlá den ó ní I am the one mo fẹ́ ka mẹ́sẹ̀gì ẹni yẹn ni ok Ọlágbájú Olúfẹ́mi ó ní Ààrẹ Almaroof I am the one that tackle the head protester ẹ ṣé gan ni ẹkùnrin yìí ẹ kó dáa fún yín ẹ ṣé brother wa yes mo rí wọn lórí kíni ẹ ṣé gan but now ẹ jọ̀ọ́ gbogbo wa tá a bá ti lọ referendum yẹn náà ní ká tẹnumọ́ according to the society gbogbo ẹ ń pé Buhari is a terrorist òyìnbó ò nídìí yẹn nǹkan tẹ́ ẹ fẹ́ gangan nǹkan tá a fẹ́ ni kẹjẹ ká béèrè ẹ má jà béèrè nǹkan tá a fẹ́ accepted àmọ́ pé terrorist ni wọn gbogbo ọ̀nà ti mọ̀ yẹn but wọ́n ní ká tẹnumọ́ referendum ká lè gbé flag wa ẹ jọ̀ọ́ ẹ túyáyá ẹ kò bá jẹ́ wákàtí kan ni DC Maryland Virginia Baltimore Philadelphia New York City yẹ gbogbo àwọn ìlú tó súnmọ́ àti Delaware gbogbo àwọn ìlú yẹn asúnmọ́ra wa ni 3-4 New Jersey yes bẹ́ẹ̀ ni ẹ ṣé bàbá mi Ọlọ́run ni yóò bàjẹ́. ẹ má bínú pé mo fẹ́ interject wọ́n pè mí láti Nigerian Embassy wọ́n mọ̀ pé nọ́mbà mi ni wọ́n pè wọ́n ní wọ́n ń wá àwọn tí wọ́n máa wá bá wọn ṣe protest ní New York so torí ẹ̀ mo ṣe message mi pé mo fẹ́ sọ̀rọ̀ kí ẹ má lọ di pé ẹ lọ ń pe ẹlòmíì láti sọ̀rọ̀ so tẹ bá ti gbà mí láàyè máa wá sọ tèmi o nǹkan tí wọ́n bá mi sọ. èmi ti dúró báyìí. a pè yín ẹ ṣe gẹ̀ẹ́ni ó dáa nígbà tí ẹ ti dúró báyìí máa fẹ́ kí Oòduà káwọn náà gbà kó ba lè jọra wọn papọ̀ torí pé nǹkan méjì náà lẹ́ẹ̀ méjì jọ ń sọ mo fẹ́ kó ba lè gbà ẹ̀yin náà gbóyà ẹ ló sà. ṣé mi o. bẹ́ẹ̀ sà ó yá ó kàn yín. mi ò tiẹ̀ mẹ́ni tó ṣe ní Oòduà diaspora anyway ọmọọba Ayọ̀túndé Adébáyọ̀ lórúkọ tèmi. àwọn aláàlú Oòduà diaspora. iléeṣẹ́ Oòduà Exodus Radio ní títí wa àwa máa ń fi orin tó relate mọ́ ọ̀rọ̀ ìpè afẹ́ gba òmìnira a fi máa ń ṣe ìjàngbara tiwa látòrí rédíò nítorí pé a wà short of staff right now. Láti fi ṣe àfikún ọ̀rọ̀ tí àwọn bàbá mi tó ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n pè wọ́n pé kán wá fún lọ́wọ́ wọ́n pè mí láti mo rò pé random call ni wọ́n ṣe so wọ́n block number yẹn tí wọ́n fi pè mí tí mo fi bá wọn sọ̀rọ̀ ìgbà tí wọ́n block number yẹn mo wo kíní yẹn mo wá fẹ́ try láti ṣe recording wọ́n ní ẹni yẹn sọ fún mi pé àwọn wá àwọn tó máa lọ bá wọn ṣe protest ní United Nations ní New York mo wá ní irú protest wo ni wọ́n ní protest for United Nigeria one Nigeria mo wá ní mo ní ìsókè mo ní mi ò bá ní interest láti bá wọn lọ mo ní ṣùgbọ́n báwo ni arrangement bá ṣe máa dé ọ̀hún gbà o wọ́n ní mostly pé àwọn tí ó wà ní New York làwọn ní tó máa súnmọ́ bẹ́ẹ̀ tí ò ní ná wọn ní owó púpọ̀ bọ́yìn sọ̀rọ̀ nìyẹn o mo fẹ́ record kí ni ẹ̀ bọ̀ mi ò lè tẹ recording nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn ẹni ẹ wá ní òkè pé wọ́n máa fún wọn ní $50 láti bá wọn ṣe rally
mo wá ní $50 pé ṣé fún how many days ni àbí fún how many hours wọ́n wá ní Buhari pé he's going to come in and he's going to be at the United Nations lẹ́nìí pé àwọn fẹ́ kó yẹ pé wọ́n máa wá síbẹ̀ lẹ́nìí àti ọ̀la wọ́n á ní okay so ṣé $50 yẹn ṣe fún odidi ọjọ́ kan ní àbọ̀jọ́ méjì wọ́n wá ní $50 per hour títorí pé mi ò rí kí ní record ní ìbá jẹ́ backup fún ọ̀rọ̀ tí mò ń sọ right now. Random call ni wọ́n ṣe but call yẹn ó wá sórí fóònù títí tèmi. Ṣé rí ẹni tó bá máa ṣe ète wọ́n á ṣe ète wọn ṣùgbọ́n ẹ̀yin olóòótọ́ wọ́n ní bí rọ́bà lọ ní 20 ọdún ọjọ́ kan lòtítọ́ máa bá. Ṣé ní gbogbo eléyìí tí wọ́n ṣe yẹn ọwọ́ Ọlọ́run ni ọ̀rọ̀ yìí wà. Ọlọ́run ló máa bá wa gbé ẹrù yẹn. Inú Ọlọ́run fún rẹ̀ ò dùn. Ọlọ́run fún rẹ̀ ti pín ìlú yẹn. Ṣùgbọ́n àwọn tẹ̀mí wá fẹ́ sọ fún àwa àwọn kan ó ṣe wọ́n ní àbíwá ní gidi sọ kò sí àǹfààní fún wọn láti tẹ̀síwájú lọ sí rally. Èmi gan tí mo ń sọ̀rọ̀ yìí ó yẹ kí n wà rally ẹ wo ìmúra mi lẹ́ ń wò yìí. Ṣùgbọ́n èmi àti ìyàwó mi ò lè drive ẹ̀rù máa ń bà á ní gbogbo ìgbà tá a bá fẹ́ ní long distance. So mo ń láti gbé lọ sí ibi iṣẹ́ bẹ̀lẹ́ ni máa gbé lọ ní alẹ́ yìí èní ni mo pinnu pé mo máa ní láti lọ sí New York. Ṣùgbọ́n lágbára Ọlọ́run mo gbọ́dọ̀ dé ibẹ̀ ní ọ̀la. Now Almaroof ẹ má sọ on the 24 nìkan fún àwọn èèyàn láti ìsìn lọ títí di on the 24 ni. Because àwọn èèyàn kan ti wà ń bẹ̀ ń sìn number wa reduce ní enough members láti lọ máa join àwọn tó wà ń bẹ̀ yẹn. Àwọn tó gbé placard wá síbẹ̀ tó ń gbé One Nigeria United Nigeria kíní kan Nigerian Eastern Nigeria killing it's a planned something. Ìpè kò ṣẹlẹ̀ àwọn churches religious places are secured. These are all propagandas. These are all propagandas. Kí gbogbo àwọn èèyàn wa kójú wọn ṣí kí etí wọn kí ó ṣí sílẹ̀. Ìnira ó pọ̀ fún àwọn tó wà Nàìjíríà. Àwa ni àwọn tó wà Nàìjíríà ń wò pé òkè tá bá ṣe rally bó bá ṣe pọ̀ sí á fún àwọn náà lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n ẹ̀rù ti ń bà wọ́n nígbà tí wọ́n ti gbé Chief Sunday Igboho tí wọ́n rí pé everybody dákẹ́. Nísìnyí tí a dẹ̀ ti gba wọ́n ti fún wa ní ìdájọ́ wípé agitation fún Yorùbá nation it is legal so ìyẹn ti fún wa ní ó ti fún àwọn èèyàn wa ní ilẹ̀ Oòduà ní ìgboyà láti wá jáde síta. Gbogbo àwọn areas tí mi fẹ́ ká jẹ́ ká máa fi bá àwọn èèyàn sọ̀rọ̀ nìyẹn. Láti ọ̀la lọ kí gbogbo akábẹ̀sì máa pèsè síbẹ̀ kí momentum number àwọn èèyàn kó máa increase gradually títí wọ on the 24. Ẹ má pè on the 24 nìkan fún wọn. Láti ọ̀la lọ èní gan ó ti late ní aago 6 ló fẹ́ lù yìí wọ́n tún máa kásẹ̀ rally ńlẹ̀ but láti ọ̀la káwọn èèyàn àwọn tó wà New Jersey àwọn tó wà New York gbogbo yẹn bọ́ síta ẹ jẹ́ ká jáde wọn ò lè mú yín ní Amẹ́ríkà tó wọ́n dẹ̀ jẹ́ iṣẹ́ ni bó jẹ́ wákàtí kan péré lẹ lè fi sílẹ̀ kẹsàrẹ́ ojú síbẹ̀ kẹ̀dẹ̀ padà lọ síbi iṣẹ́. Ẹ jọ̀ọ́ abẹ̀yìn ni for anybody lówó bribe anybody oníkálukú wa ló ń ná owó ara wa láti lè make sure pé rally yẹn ó ṣeé ṣe. Lágbára Ọlọ́run bánà ti máa gbé lọ sí ibẹ̀ yẹn lórí ninas ti máa gbé lọ ó máa tóbi pẹ̀lú ògo Ọlọ́run ó máa tóbi ju gbogbo bánà tó wà bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká gbìyànjú bó jẹ́ wákàtí kan lẹ lè fi ráyè rúnra mọ́ èrò kájọ pọ̀ rẹpẹtẹ gidi gan. Ẹ jọ̀ọ́ ẹ ká jáde láti ọ̀la lọ ẹ ká bẹ̀rẹ̀ sí máa tún pèsè síbẹ̀. Announcement tí àwọn kan tí wọ́n make ni pé on the 14 and 15 ó wà lára àwọn tó cause confusion tí nọ́mbà àwọn èèyàn tó ń lọ sí rally yẹn tó fi reduce. Ṣùgbọ́n nísìnyí à ń fi àǹfààní láti fi ṣe more announcement fún wa. Rally continue láti èní lọ títí di on the 24 ni kì í ṣe on the 24 nìkan láti èní lọ ẹ jẹ́ kẹ́sẹ̀ gbogbo wa kó máa pẹ́ síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní New York abẹ̀yìn Yorùbá tó wà New York alẹ́ ní 100,000 ní New York. Ẹ gbìyànjú ẹ jẹ́ ká jáde síta. Àwọn àtàwà New Jersey ẹ jẹ́ ká jáde. Delaware ká jáde ká lọ síbẹ̀. Maryland ká lọ síbẹ̀. Àwọn àtàwà Washington DC ká náà ká gbéra ká lọ bẹ̀.
àwọn tó wà ní Connecticut Rhode Island 3 hours láti Rhode Island lọ sí New York láti Connecticut is about an hour or 1.5 hours. Ẹ gbìyànjú ẹ jẹ́ ká gbéra bó jẹ́ 1 hour péré lẹ lè dúró ẹ yọjú síbẹ̀ ẹ jẹ́ ká rí yín ó wù ọ̀wá náà wù mí mo fẹ́ lọ. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé àdúpẹ́. Ṣùgbọ́n kò sí ni ọ̀la mo gbúdọ̀ débẹ̀ lọ́ba. Lágbára Ọlọ́run. So bóyá jẹ́ nìyẹn o. Ẹ ṣé gan ni, ẹ ṣé àdúpẹ́ torí mo fẹ́ kí. So wọ́n fi owó bẹ̀ mí wọ́n fẹ́ fún wa lówó wọ́n fẹ́ fún mi lówó kémi náà lówó ọjọ́ ìwọ̀n fúrálì. Ẹ̀yin ni ẹ ṣé gan ni sà, mo fẹ́ kí gbogbo wa ká sọ̀rọ̀ Dr. Athlete tí a fi ní pẹ́ rárá. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ bàbá Dr. Simon pé ẹ jọ̀ọ́ dákun ẹ bàbá mo fẹ́ kí bá mi gba àwọn èèyàn wa lámọ̀ràn owó fúnni ni kò tó èèyàn tí wọ́n bá ti torí $50 tí wọ́n bá ta ohun ìní wọn lónìí wàhálà tí wọ́n ń ṣe l'Amẹ́ríkà yìí ṣe báwọn tí wọ́n wà nílẹ̀ ni wọ́n ń kó gbowó ọ̀hún fún. Yorùbá sọ wípé ohun tí èèyàn bá fi èrú kójọ yóò padà fi èrú náà dànù ni. Ṣé àwọn òkan ti ẹ̀rọ wípé tí dẹ̀rùn bá bá àwọn ẹbí wọn nílé gbogbo ohun tí wọ́n bá kójọ iṣẹ́ tí wọ́n bá ṣe níbẹ̀ yóò tó wọn lọ́wọ́ ni àbẹ́ ti gbàgbé in tí Buhari sọ ni lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ní àwa tó jẹ́ pé ilẹ̀ là ń fọ̀ àwa tó jẹ́ pé ìgbẹ́ là ń kó wọ́n ní ṣàwa la wá fẹ́ sọ pé a fẹ́ protest wọ́n ní ṣàwa la fẹ́ sọ bẹ́ẹ̀ wọ́n ti rò pé gbogbo àwa tá a travel pátápátá bá a fọlẹ̀ àgbálẹ̀ tàbí ká bẹ̀rẹ̀ sí ní tọ́jú arúgbó ìwọ wá wò ó ẹnìkan wá torí $50 tó jẹ́ pé ó lè ná tán gan níbẹ̀ láàrin 1 hour a sì wá ta ọjọ́ ọ̀la ẹ̀ á tún wá kó àwọn ẹbí ẹ̀ sínú wàhálà. Bàbá ẹ bá mi gba àwọn èèyàn nímọ̀ràn torí pé ibi tá ń lọ ò pọ̀ mọ́ ibi tá ń yà tó dàbẹ̀ ni kò fẹ́ pọ̀ sà. Ẹ ṣeun alàgbà Ọmọboriowo ẹ ṣé gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn òbí gbogbo ẹ̀yin bàbá adúpẹ́ tí ẹ wá sí orí ètò tòní láti wá bá wa pàpérò lórí bí ó ṣe dáa ṣe rí owó ó máa wó ni mọ́lẹ̀ ni èèyàn kì í jẹ́ dòdò kólà ẹ má jẹ́ ká tanra wa one cannot feast and become rich àwọn Ashanti ló máa ń sọ yẹn àwọn tí that's a Ghanaian proverb. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbowó lọ́wọ́ ìjọba Fúlàní nítorí ọ̀la yín ó ní àfi ń sọ eléyìí fún yín o torí wípé ẹ tàjòdè owó $50 per hour is a money of poverty. It shows that wípé ẹ ronú ọ̀la kódà bí wọ́n bá fún yín ní $500 fún ìṣẹ́jú owó ọ̀ndà owó tí ẹ̀ ń ná tán ẹ wò sá ẹ wò má à ń gba gbogbo àwọn ọmọ Oòduà àwọn ọmọ àti ẹni tí ìṣọmọ Oòduà ìbá ṣe Middle Delta ìbá ṣe Niger Delta ìbá ṣe Igbo ìbá ṣe Fúlàní ìbá ṣe Haúsá gbogbo ẹ̀yin tí wọ́n ń fún lọ́wọ́ láti dìtẹ̀ mọ́ òdodo gbogbo ẹ̀yin tí wọ́n ń fún lọ́wọ́ láti dìtẹ̀ mọ́ òótọ́ ọ̀rọ̀ ara yín òun lẹ̀ ń dìtẹ̀ mọ́ àrọ́mọdọ́mọ yín òun lẹ̀ ń dìtẹ̀ mọ́ èèyàn kan ò kì í dìtẹ̀ mọ́ òótọ́ wọn ò kì í dìtẹ̀ mọ́ òdodo nímọ̀ lékè àwọn tó bí àwa wọ́n ní omi òun ní máa pa oró iná wọ́n ní òjò kàtà ìmọ̀ rẹ́yìn ọ̀gbẹlẹ̀ ni òótọ́ ní máa rẹ́yìn omi òdodo òtítọ́ ọ̀rọ̀ ní máa rẹ́yìn irọ́ gbogbo irọ́ èyí tẹ́ pa nígboro ayé níwájú United Nations gbogbo ẹ̀ olóòrùn kedere sí àwọn èèyàn ẹni tí ó bá gbé èèbù tó gbé 100 èèbù tó lóun gbígbá ìgbà tó bá jẹ 100 ẹ̀ tán ó padà bọ̀ wá jẹ gbá ó padà bọ̀ wá jẹ 100 rọ́ ìgbà tó bá jẹ tòótọ́ tán yóò padà jẹ 100 rọ́ gbogbo èyí tí ẹ̀ ń gbé èèbù rọ́ nígboro ayé ègún olè ń wà sórí ara yín nítorí pé owó ègún lẹ̀ ń gbà owó ọ̀rọ̀ olè ń ná
ayé ẹran olè ń gbé ẹni tó bá sì gbé ayé ẹran nígboro yóò padà gbé ayé ẹran ní kọ̀rọ̀ ẹni tó bá gbé ayé ẹran ní kọ̀rọ̀ yóò gbé ayé ẹran ní gbangba àwọn ń pè yín níjà ọmọ ẹgbẹ́ mídíà Yorùbá World Media à ń pè yín níjà we are challenging all and sundry regardless of your nationality or ethnic identity. If you are a Nigerian or you are a Ghanaian or you are partnering with evil to conspire against truth, to sabotage the process of Nigerian revolution, you are conniving with evil. You are supporting the maladministration of Muhammadu Buhari against the justice, against the peace of the great majority of Nigerians. Present-day Nigerians will know it. And you are sabotaging truth. We challenge you in the name of truth. We challenge you in the name of the Lord. We challenge you in the name of prosperity. We challenge you for the sake of the crying blood. The blood that are crying for vengeance, because the blood of those who are killed are upon you. Those of you that are collecting money to speak lies, the blood of every Nigerian, the blood of the innocent are upon you. You will pay for it. You will pay for the blood that are crying for vengeance against the maladministration of President Muhammadu Buhari, against the nepotic leadership, against the misrule of these miscreants called politicians. We challenge you to repent. Judas, only on the 10th, your ancestor Judas, he fell headlong and committed suicide at last because blood money cannot but claim its dividends. We fẹ́ challenge you, go and repent. Don't sell us for 30 pence. If you cannot go and return your money to them, don't sell us for 30 pence. We are not for sale. Nigeria is not for sale. Yoruba nation is not for sale. The blood of the innocent, they refuse to take that money. Whatever you have done in United Nations environment, in Manhattan in New York, whatever you have done is against the peace, the progress, the prosperity of the people called Yoruba, of the people clamoring for freedom, of the people dying and dead, of the people that will die, of the blood that are flowing, the blood of the innocent flowing on the soil of Nigeria. You are guilty, you are culprit, you are culpable, you are condemnable, and we put it over you. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, mo fẹ́ sinmi báyìí ṣùgbọ́n mi ò ní lọ láì sọ wípé àìfárí kò sọ̀bọ́n tún lo àìjẹun òun lè wọ ẹ̀. Àìfárí kò sọ̀bọ́n tún lo àìjẹun òun lè wọ ẹ̀. Ẹ ṣeun olùpẹ́. Ẹni pé bí ẹ wò ó bí àwọn ènìyàn wo bínú ṣe ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ntí àwọn ènìyàn ti ń ṣe wàhálà sí tí wọ́n á kó ẹ̀yìn akátá kan jọ tí wọ́n á ní pé kí ẹ gba owó $50 for 1 hour. Kí ló dé? Ẹnìkan tẹ̀ sọ ó ní kí á lọ fi ẹjọ́ wọn sùn immigration, ó ní immigration police, ó ní wọ́n lè control wọn. Bàbá àròpọ̀ ire ṣé ẹ ń gbọ́ mi sà? Mo fẹ́ padà sọ́dọ̀ yín lẹ́ẹ̀kan sí ká ṣe ní ṣókíṣókí lérí rálì yìí. Mo fẹ́ kẹ́ bá mi gba àwọn ọmọ Oòduà nímọ̀ràn kán má ti torí tí wọ́n fẹ́ jẹ lónìí kán má bà tí wọ́n fẹ́ jẹjẹ. Ẹ dákun ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn kí wọ́n tú yáyá jáde, kí wọ́n jẹ́ ká jọ ṣe rí pé àjòjọwọ́ kan ò gbẹ́rù dérí. Ẹ ṣeun, mo dúpẹ́ bàbá mi Omoboriowo ẹni rí gbé sọ̀rọ̀ bí òṣèlú ọmọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe báyìí. Ṣé rí ó bẹ̀rẹ̀ láti ibi tí àwa tí a ti darapọ̀ tá à ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Irú èmi báyìí nísìnyí, ibi tí mo wà mi ò ní choice tàbí pé kí n dá gbogbo client dúró kí n wá ṣe ilé fún ìran tó ń bọ̀. Ara sacrifice náà nìyẹn.
nítorí náà nǹkan èyí tí màá sọ fún gbogbo èèyàn tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni wípé ní gbogbo platform tẹ́ ti ń wò wá tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí ẹrù burúkú tí wọ́n ń gbé káàyàn mọ́lé wọn ò ní gbé káyín mọ́lé àdúrà yẹn tẹ́ bá fẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ kàn bá mi pín ní márùn yẹn ó ní ìtumọ̀ ẹ̀ka márùn ni a máa ṣàlàyé ẹ̀ níjọ́ mi mo wá bẹ̀ yín ẹ ṣe kinní kan fún mi nọ́mbà tí ẹ̀yin máa pè wọlé lẹ́yìn tí wọ́n bá gba ẹnìkan tó bá sọ̀rọ̀ sí ẹ ó pè wọlé ẹ ó béèrè ìbéèrè àti kí lẹ fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ à ń jáde lọ ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ yìí ẹ ó pè wọlé bàbá Ọmọboriowo máa fi nọ́mbà yẹn ṣùgbọ́n ìmọ̀ràn tán ní kí n gba àwọn ènìyàn ẹ máa gbọ́ o ṣe rí wọ́n pe ọkùnrin kan ní Gbajabiamila á ní bàbá ẹ gbọ́ lọ́jọ́ ọ̀la wọ́n pe ọkùnrin kan ní Fani Káyọ̀dé bàbá ẹ àti bàbá tiẹ̀ kí ni wọ́n ṣe irú èèyàn wo ni wọ́n jẹ́ ẹ̀tù gbọ́ yẹn ṣùgbọ́n kì í ṣe ní pẹ́kẹ́kẹ́bẹ́kẹ̀kẹ́ èmi kò ní ìṣọjọ́ èpo pẹ́kẹ́kẹ́bẹ́kẹ̀kẹ́ now kí wọ́n fẹ́ sọ fún mi ni pé ẹni bá ta arákùnrin rẹ̀ tó lọ tà á ní ẹrú fún èèyàn kan àwọn tó tà á fún yẹn láéláé wọn àtún nígbàgbọ́ nú ẹ̀ when you sell your brother the buyer will never trust you no matter what and òun ló fà á nígbà tí àwọn baba ńlá wa ti ta àwọn èèyàn wa síbí tẹ bá rí àwọn ẹ̀ka sọ wípé wọ́n lọ gbowó ìtẹ̀ǹpẹ̀ kàkàkà nìkan yìí ó ṣẹlẹ̀ lè má jẹ́rú àwọn ènìyàn rárá torí pé àwọn kan ti kúrò nílé tó jẹ́ wípé ọ̀nà tó gbà pé ọ̀nà èrú nígbà àwọn politics yẹn ló tì wọ́n sí nígbà tí wọ́n wá sí nígbà wọ́n wá dọ̀mùgbó àwọn ló lọ ń gbarú owó yẹn náà ń ká wá ń sọ ní wípé pípadà sílé ó máa rọ̀ wá lọ́rùn lọ́kùnrin àti lóbìnrin ìbànújẹ́ ayé kò dẹ̀ ní tán kù sí ẹnìkankan wa mo fi Olódùmarè mo fi rọ̀ wá ẹ jẹ́ kí a papọ̀ àjọjà ìjà lẹ́ẹ̀kan náà kì í ṣe torí ìjọba wa táwọn bíi ntọ́lọ́run ó jẹ Ọlọ́run ti ṣe fún wa níta jẹ Ọlọ́run ti ṣe fún wa níta jájá máa jẹ ó ti wà lóríta ó tó ní tiwa o nítorí náà kọ́ ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan a dẹ̀ máa jẹ ìjà náà lájà yìí ẹ ṣé mo dúpẹ́. ẹ ṣe gan ni ẹ jẹ́ kí n tún sáré pé ààrẹ Almaroof kí àwọn náà kí wọ́n tún bá wa dá sí kó tó di pé àwọn ènìyàn a fi ojú òpó lẹ̀ fún wọn láti pé kí wọ́n máa pè wọlé tó ara Almaroof ó yá ẹ̀bẹ̀ yín náà ẹ bá wa sọ sí. bàbá mi Ọlọ́run ní yóò bàjẹ́ kò sí nǹkan tá a tún fẹ́ sọ ju nǹkan tá a ti sọ yìí lọ náà ni pé kí àwọn èèyàn bá wa tú jáde nítorí pé Ọlọ́run ní jẹ́ kí wàhálà wa kó já sí asán kán bá wa tú jáde bí bàbá àròpọ̀ eré ṣe sọ yìí kí wọ́n fọ́lò gbogbo step tí gbogbo àwọn tá a jọ wà ń bí fọ́lò nítorí gbogbo tá à ń ṣe yìí à ṣe fúnra wa ọjọ́ ọ̀la àwọn ọmọ wa là ń ṣe fún torí tá à ń ṣe yìí kì í ṣe pé àtà wà ń lu òyìnbó nìyà ń jẹ torí ló máa ń dùn mí gbà mí tá a bá ń ṣe live ẹ máa rá àwọn ọmọ Yorùbá mi wọn á dẹ̀ tún máa tákù wa ìgbẹ́yìn mo ti wá wò pé orí ilé ayé a lè ṣe ká má tá a bá rí àárí bí ẹjọ́ torí Ọlọ́run lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó ẹ̀yin náà ti mọ̀ pé ìlú yìí kò ń ṣèlú tó ti ń múyàn tó o bá ti kọjá ìyẹ wọn ní mú ẹ bá pé 1 billion nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe yẹn wọ́n ti mọ̀ pé nǹkan yẹn important gbogbo òlú ló dẹ̀ wá ń bẹ̀ ní ọ̀tẹ̀ nítorí pé gbogbo òlú nìyà ń jẹ àwọn tó fẹ́ pín wọ́n pọ̀ ó ṣe Nàìjíríà tiwa nìkan la rí ẹ̀dọ́ torí Ọlọ́run àfi ọlá ìyá àti bàbá omi ọyàn tí gbogbo yín jọ mú àfi bẹ̀ yìí ẹ jáde láti èní lọ sí ọ̀la sọ́túnla síjọ́ mẹ́rin ẹ jáde kẹ́ ẹ bá wa ṣe kínní bó ṣe ẹ kó rí nítorí pé àsìkò tá a wà yìí kò ń ṣe ṣeré nǹkan tá a nídìí gangan ó ní pé ká jáde fún nǹkan tá a fẹ́ nítorí pé ẹni tá à ń sọ yìí ó wà ń bí ó dẹ̀ yẹ kó mọ yìí pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ gbogbo ọtọ́ lọ fún lówó yẹn kò wọn ò lè tó wa tẹ bá wò ó náà wọn ò tó nǹkan kan wọn ò lè sọ̀rọ̀ wọn ò lè ṣèdè wa wọn lọ gba òyìnbó sínú kínní Nàìjíríà ó yẹ kẹ́ ti mọ̀ tàbá ní ẹni opportunity ta lè fi bá wọn fa wàhálà àáfà àmọ́rísìn afẹ́ kí gbogbo atúyáyá ká túyàyà ká lọ síbẹ̀ Ọlọ́run ní bá ti gbogbo wa jẹ́ o ilẹ̀ ìlérí yìí Ọlọ́run ajá débẹ̀ o referendum kọta nídìí nìyẹn. ẹ ṣe gan ẹ̀yin ènìyàn wa ẹ lè pè wá báyìí sí orí nọ́mbà +971 521 76 8517 WhatsApp alone lẹ lè pè wá sí tàbí +44 77 85 61 7806 orí WhatsApp nìkan ó náà ní kí ẹ pè wá sí o fún ẹni tó bá fẹ́ pè wá ẹ pè wá kẹ́ jẹ́ kí a jọ sọ ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀
torí pé n tó wà nílẹ̀ yìí n tó jọ kan ìran gbogbo wa ni nígbà tá a bá ti torí pé wọ́n fẹ́ fún wa ní $50 ẹnìkan kan tiẹ̀ sọ ó lóun a máa ná $300 tàbí $30 lè dé ó ní tóun a máa ná ó ní how much is $50 ó ná máa lè ó lóun ni wọ́n àwọn tí wọ́n dẹ́gbà yìí wọn ò kì í ṣe Yorùbá bẹ́ẹ̀ ni wọn ò kì í ṣe Yíbò bẹ́ẹ̀ ni wọn ò kì í ṣe Haúsá ìran akátá ni wọ́n pè wọ́n ṣé bẹ́ẹ̀ gbọ́n tí ìyá wa yẹn ẹgbọ́n tí wọ́n sọ màá tó tún kẹsẹ̀tì yẹn náà màá tó tún play lẹ́ẹ̀kan fún wa sí bọ́ kí n tó play ó dàbẹ̀ ni pé bàbá mi Oòduà àwọn náwó tọ̀ kí lẹ tún fẹ́ sọ sà Oòduà mo ti ń rí wo Oòduà US àti Oòduà USSK for Oòduà. US Canada ni o. Okay ṣé US Canada ẹ ṣe púpọ̀. Yes. Obìnrin dẹ̀ ni mí sà. Ẹ jẹ́ kí n rójú yín gbà yẹn mi ò rójú yín ni náà púbìnrin ni. Okay. Màá fojú mi wọ̀nyí sá o ẹni sọ̀rọ̀ sá. Mr. Johnny from Ninas is here. Ẹ ṣe púpọ̀ àwọn tí ẹ wò ó kódà àsìkò tí ẹ dé yìí àsìkò tó dáa púpọ̀ ni a ti retí yín náà pé kí ẹ wọlé. Ìgbọ́lá Ọláníyan náà wà ń bí báyìí. Láti èmi náà ní sọ̀rọ̀ tí ẹ ṣe gan ẹ káàbọ̀ sí àárín wa ẹ káàbọ̀ ṣe ti rójú mi. mo ti rójú yín mà ẹ káàbọ̀ sí àárín wa. Èmi ò tí ì rí o. Pọ́ìntì mo kàn fẹ́ sáré sọ sà. Ó yẹ. Bá ṣe wà bí ìpọ̀ ìsà unity ìfẹ́ àti àṣepọ̀ pẹ̀lú ọkọ̀ kan a really need ẹ̀gùn problem wà nìyẹn. Ẹ gbọ́dọ̀ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa àtàwọn àgbààgbà tó wà láàrin ẹ jọ̀ọ́ ẹ máa try kẹ́ máa ṣe program láti máa address àìníṣọ̀kan tó wà láàrin Yorùbá òun ló fẹ́ mẹ́sì program yìí up. Àwa ń ṣèpàdé lálálẹ́ pẹ̀lú Ninas láti gbé program yìí wá sí bó ṣe dé yìí kọta aláwọn version nǹkan tí wọ́n pariwo ọ̀dì 14-15 kó tó fa mẹ́sì nìyẹn number 1. Number 2 lórí gbogbo nǹkan tá à ń ṣe yìí náà a fẹ́ kẹ́ bá wa tún polongo torí àwọn tẹ́mi mò ń lọ káàkiri torí awareness ní group tèmi mo dẹ̀ ń lọ káàkiri kan tí mo dẹ̀ ń gbọ́ ni pé àwọn ò fẹ́ join wa nítorí pé owó tí Nàìjíríà ti jẹ ta ló máa san kẹ́nìkan bá ṣe research yẹn wọ́n bá gba dáadáa tán lè fún wa ní correct answer kan bẹ̀rẹ̀ sí ní broadcast yẹn ó wà very important láti win àwọn èèyàn sọ́dọ̀ wa one of their fears yẹn pé wọ́n gbowó máa san gbèsè yẹn tá a bá pín èèyàn máa wà ní poverty kìnnìkan kán bá wa ṣe research yẹn nípa owó tí gọ́ọ̀mẹ̀ntì ń yá kí ló ṣe máa affect Yorùbá nation tá a bá start abomire o. Ẹ ṣe púpọ̀ nígbà tí màá pe Mr. John nínú ọ̀sẹ̀ pé káwọn náà kí wọ́n bá wa dá sí Mr. John ẹ ọ̀mùtò ara yín sáà ẹ bá wa dá sí ẹ jẹ́ bá mi fún wọn ní access láti ọ̀mùtò ara wọn Mr. John láti Ninas ẹ bá mi fún wọn ní access pé kí wọ́n lè ọ̀mùtò ara wọn yà wọ́n ti. Yes, sir. How's everybody doing? I don't speak Yoruba. I'm so sorry. Okay, no problem. All right, but you understand what I say, or you didn't understand, so that I can speak English. Please repeat. Please repeat so I can hear you. We are invited you here because of the 1 million rally that is going on. So we want us to address our people. You know what Nigeria are doing. You know they are trying to manipulate people. They are trying to give them the money to jeopardize all our effort. So we want us to give people assurance to continue the rally, and especially rally must go on starting from tomorrow till 24. Exactly. Thank you so much. Thank you, everybody. Thank you, all of you, and thanks for the invitation to be here with you. I want to touch on the topic that you presented. But first, I want to appreciate everyone who is out there in New York, everyone who has contributed one thing or another toward the rally. I was there in New York, and it was really awesome. The reason I find this whole development so funny is that if you did not understand how much of a 419 document the 1999 Constitution is, this thing going on in New York right now will give you a pretty good idea how that Constitution came to be.
that people could just go there and pretend their way into what would I call it? A reality that is not there. I got a call this morning. I got a text message this morning from a lady I met in New York, and she was very concerned. She said, "This is what they are doing." And I was like, don't lose sleep over it. We, of course, when you look at it, it looks like it can affect what we did. It looks like they're actually doing it to say, well, this group did this, and then this other group disagree with them. In other words, to sort of balance out or counsel what we did. But if you were there, you knew that people flew in from Utah, Texas, North Carolina, Washington, D.C., all over the United States. There were people who came there from outside of the country to participate. It was not cheap. You can imagine somebody leaving his job, leaving his business, and traveling to New York, coming there, spending money, staying in hotels just to be there. That is value. And then these other people, the Nigerian government show up with fake Nigerians, just like the fake 1999 constitution. They are now using $50 an hour that I heard, I don't know if that's right or wrong, to purchase individuals to come there and pretend to be Nigerians to match. I don't know if you're coming at it from where I am. I find it so funny, but at the same time, really concerning, because that is how we got the constitution that says that we decided that we made a constitution that we did not make, that we that put our signatures on a document that says that we signed over our assets to people from Sokoto and Maiduguri. Please, I think we have. Hello, sir. Please, I think we have caller. Yes. Because let me just pick the call, maybe. Okay. Hello, caller. Thank you. Hello. Ẹ kálẹ́ sà o. Ẹ jọ̀ọ́ níbo ẹ kálẹ́ sà níbo lẹ ti ń pè orúkọ yín. Mo fẹ́ dá sí àti Greece mo ti ń pè o. Láti Greece lẹ ti ń pè, ẹ ṣé púpọ̀, kí lorúkọ yín o? Káyọ̀dé. Ẹ ṣé púpọ̀. Àjàó Adékọ́lá. Ẹ ṣé púpọ̀, ẹ bá wa dá sí tò. Káyọ̀dé Àjàó Adékọ́lá. A ti ń gbọ́ yín sà. Káyọ̀dé Adékọ́lá. A ti ń gbọ́ yín sà, mo ní ẹ bá wa dá sí tò sà. A ti ń gbọ́ yín sà, ẹ bá wa dá sí tò sà. Ok, Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo yín bẹ̀ yẹn o. Àmín. Kí káwọn ìsọ̀rọ̀ jáde pẹ́ ṣe ń sọ náà ni ó ti ta púpọ̀ jù. Olúwa Ọlọ́run àlàyé á wà pẹ̀lú gbogbo wa, á wà pẹ̀lú gbogbo yín ní ìbẹ̀yìn àwọn tó jáde sí New York fún ti rally náà. Ẹ ṣé púpọ̀. Ọlọ́run wà pẹ̀lú wọn, kíní kan ò ní ṣe wọ́n o. Àmín àṣẹ. Àwọn tí wọ́n pariwo wọn Nàìjíríà yẹn gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, wọ́n yé ṣe ọmọ Nàìjíríà ló tuntun yé ṣe Yorùbá rí dẹ̀ sí Igbo. So mo rò pé wọ́n pẹ́rẹ́ǹtì wọn náà ni. Àdúrà náà á máa ṣe, Ọlọ́run á jà fún wa Yorùbá nation. Á dúró gbogbo wọn wá ti wẹ̀ wọ́n ṣe tó Ọlọ́run bẹ́ẹ̀ tó jẹ́ pé máa gba Yorùbá fún wa. Yorùbá nation yìí là ń fẹ́. Ọlọ́run á dẹ̀ ṣe fún wa o. Àmín. Ẹ ká má mi kàn torí pé Ọlọ́run bẹ pẹ̀lú wa, Ọlọ́run bẹ pẹ̀lú àwọn olódodo. So gbogbo àwọn ọ̀dàlẹ̀ tá à ń rí bákanbàkan ẹ má jẹ́ ká mi kàn lórí wọn. Ṣáàjà ká gbọ́ ti Ọlọ́run ká sì máa gbàdúrà náà ni Ọlọ́run á ṣẹ́gun fún wa. Àmín àmín. Àmín ẹ ṣé gan ni sà. Lágbára jẹ́ Jésù olùwàgbò wa o. Àmín àmín ẹ ṣé gan ni sà. Our scholar said we should not worry. We should continue our rally, and he extends his greeting to you, to Ninas, to all Yoruba, and to everybody that are really stand for this struggle. So please, can you continue, sir? Yes, it's just for everybody to continue what you are doing. Get out there and make your voice heard in New York. Don't worry about this. Nothing is new. We actually expected that. We expected they would do this because it's according to the character that put a constitution on the table that created a constitution and said that we made it, which we did not make. That has just conned us out of our sovereignty, which we're trying to regain now. So nothing is new. It should be expected. If they did not
fake. If they did not do what they're trying to do right now, I would have been surprised, because those are the kinds of characters we're dealing with. So it's just it just gives us the more reason to be to resolve, to make sure that our sovereignty is regained, because we cannot proceed with this kind of characters leading our nation. So we continue with our march. Referendum now. Let us decide how we plan to live. Okay, but let me just as ask for you this question. As you said, yes, we are expecting this, and which everybody is expecting. We know that's their character. They have been doing it whenever they have any program outside the Nigerian. They are doing it. I think they did one in the Canada, so they did it like. But what do you expect, or what a kind of advice that you can give to people that they should stay away from this barbaric attitude? How much they want to give them? They cannot give them $20 million. They cannot give them the lesser they give them is $50 per hour. How many hours they want to spend there? It's just like they are showing their pride, like what our brother did. I tell you, I've been in New York many times. If you put $10 up there, you can, in fact, $15, they went overboard, because $5 an hour could get you a whole lot of people in New York. You see all those homeless people in New York? And people out there begging you for $2 and $3, you know. If they really want to go big, they can get 100,000 of those people at that place. So it's it's ridiculous. It's not funny, but it makes you want to laugh. Sometimes you have to develop sufficient sense of humor to laugh these things off. It's a message war. That's what they are waging. But those people, they're not Nigerian. They said they are not Nigerians. Yeah. Exactly. That's the point I'm getting to, because Nigerians would not buy into that. And what you can actually do is they're not Nigerians. And it's for us now to use all the media, every media available to us, to call it out. Because if you're doing your part right now, putting it on this platform, so the public knows what is going on. So when they hear that a bunch of people went to counter our demonstration, our rally in New York, they will know exactly the answer to give them. So Nigerian Indigenous Nationalities Alliance for Self-Determination, NINAS, the Middle Belt and the South of Nigeria coming together in New York, it's been in the news. The narrative is already there. People already know what happened. So if they are going to say that this group of Nigerians came and did XYZ, it's a message war. Then we'll fight that war back. You know, message war. I'm talking message war. I'm not talking about stones and sticks and stones. We just have to come back at them and establish what the truth is. All we have going for us in this fight is the truth. That's all we really have. You know, they have bigger megaphones than we have. You know, they have the entire apparatus of national media, international media. They can summon CNN for an interview and they can say whatever they want. But the fact of the matter is that the truth is on our side. And we will continue to project that truth until our sovereignty is fully in our hands. We should not let it stop us. It actually should be an encouragement to those in the New York area and every one of us to now recommit to see this thing to the end. That's what I have to say to that. Okay, before I let you go, I want you to use this opportunity also to advise our people, Yoruba, Middle Belt, even including Hausa they wanted to go to. They are all in the UK everywhere. Advise them to come out in a mass to show that there is a problem in that country. You can use our emotional to talk to them, and they will listen to us. Please talk to them. Yes. Advise them to come out. Tomorrow is still there. Next tomorrow is still there. 23, 24 is still there. We still want people to come out. Yes, it is also very important for us to, because some of these people that they are going to pay are going to be known individuals. Make a video. Eventually, we may be able to even identify who they are and maybe have alternate interviews where they express themselves and tell us the truth of how they got involved.
So just make a video of them. Some of these guys you will see on the streets, and there's usually some Nigerian who is going to know them when they see them, and we can just invite them for interviews, and they can also tell us their own side of what happened. Yes, of the story, of the truth. So if you know a guy that you recognize in that crowd, just let's give him a call later. Let's call him. Let's bring him to this medium and interview them. Let's have fun with it, because this is let everyone come out there and make their voice heard. The trip to New York will it cost me definitely a whole lot more than. That number is not correct. It's 0521 plus 971 521 76 8517, not 86 76 8517. Mr. Adeniyi Balogun, 76 8517, not 86 plus 971 521 76 8517. Please continue, sir. Yes. So let this be a motivation to everyone in the New York area, in the East Coast. Those who want to travel from any part of the country to go, if you have not already been to New York and back, make that trip, catch a flight, get out there, and make your voice heard, make your presence felt. This is your fight for independence. This is what it is. The one that our fathers won was lost, and we are fighting again to regain it. So no trip, no effort that you make right now is too much, considering what the good that can come out, that will come out of it. But whatever the case, number one, don't be intimidated. Number two, don't get angry and get violent. Understand that we are a civilized people, and that we have remained civilized because that's who we are. Don't go confronting them. Don't go fighting with them. Just allow them to have their foolery, to express their foolery. But if you have the videos, video them. Let's engage them later after the Nigerian government check $50 runs out, and talk to them also, and bring the truth to light. So just thank you. You have done a wonderful job. Thank you so much. God will always build our strength, no matter what they do. At least this is ridiculous. At least if it's a government, if you know that you are doing a true, you're a true government. At least you do what your people want. You don't need to buy people to support you. Exactly. Why are you buying people? Yes. People are exactly. Thank you very much. I think you understand what I said, that God will really help us. Thank you so much. Before people starting calling us, at least I've been seeing some but at least and God bless you too. I think you still have something to say, sir. Because I said, and God bless you too. God bless you too. Thank you, sir. Thank you, sir. But before we will receive a call from our outside, let me just call our father in the house, which is our chairman, 419. Thank you so much. They are 419 also too. Nigeria is 419. people are saying Nigeria is 4. It is true. It is 419. It's 419. People know to eat 3 meals in a day is difficult, and then you come here, give people $150, $150 per hour. Why can't you use that money? And why can't you use that money in that country? But no, exactly. Oh my God, we are really in a mess. We are really in a mess. Ọ̀túnba, sir, mo rò pé ẹ máa ní àwọn ọ̀rọ̀ kan tí ẹ fẹ́ sọ. Torí mo rí pé ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn ń gbé Ọ̀túnba náà nínú pé what is a mess? Kí ni tó ń ṣẹlẹ̀ yìí? Kí ló dé? Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very, very much. And I want to congratulate and salute our friend, brother Johnny Nosike. Well done. Thank you for the information shared with us. We appreciate you. I'm sorry, I have to speak here, Yoruba. So you're good. That's fine. Yes. Well, ẹ̀yin èèyàn wa òun lẹ ti gbọ́ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà ti sọ̀rọ̀ yìí. Wọ́n ti sọ̀rọ̀ yìí, wọ́n ti gbọ́rọ̀ sókè, wọ́n ti ṣàlàyé fún gbogbo yín n tó ń ṣẹlẹ̀
ẹ jẹ́ àfojú inú wò ó kí ni ẹ jẹ́ ìbéèrè pé kí là ń jà fún gan kí là ń ṣe pa ìfẹ́ lọ sí ilẹ̀ tí a ṣe pé a dúró ní nàìjíríà mọ́ nàìjíríà kí pé kò gbà bẹ̀ a lè bá àwọn kan tí wọ́n jọ wá a ti jọ wá papọ̀ for 100 years a tún try another how many years thereafter a dẹ̀ tún pera wa jókòó bẹ́ẹ̀ ń ṣe yóò dáa kí n tẹ̀ ń ṣe yóò dáa ẹ̀ ń lo constitution 1999 constitution tó yẹ pé àwọn kan ló favour kò favour àwọn kan wọ́n dẹ̀ sọ pé ó kì í jẹ́ kárí àdírẹ́sì constitution yìí ẹ jẹ́ kárí right ká change nǹkan tó yẹ tó máa ṣàǹfààní fún gbogbo wa àwọn kan dẹ̀ takú èyí tó tẹ̀ wá burú jẹ́ ní àwọn ọ̀dàlẹ̀ àwọn ọmọ Yorùbá torí pé wọ́n rí jẹ lénìí wọ́n rí jẹ ń di màdàrú èwo ni ó fẹ́ fi ọmọ yín kọ́mọ yín máa ta pure water ọmọ 11 years 12 years 13 years 14 years kó máa ta pure water kó máa ṣiṣẹ́ ìdọ̀tí kí àwọn ìyá yín kó máa gbálẹ̀ láàrin méjì ní rò kó máa sanwó oṣù fún wọn kó máa hùwà tí ò da oríṣiríṣi kí ó jẹ́ pé àwọn kan gba ẹ̀hán gbowó níbi tí wọ́n ṣe sí kí wọ́n fọ epo ní Delta kan fà lọ sí Kaduna kan máa lọ ṣe refinery wọ́n dẹ̀ ti ṣe for how many years tàdé ń rò pé things are going to change wọ́n change now ìkà làwọn kan àwọn tó dẹ̀ pé àwọn Yorùbá ẹgbẹ́ wa tó jẹ́ pé wọ́n rí nǹkan tí ó burú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ẹ jẹ́ kán béèrè ṣé wọ́n ní conscience ṣá wọ́n ní conscience ṣé ohun tí wọ́n ń ṣe fún Yorùbá ọmọ ẹgbẹ́ wọn ṣó dáa eléyìí ló pẹ̀lú tí a rò sí bírò sọ pé a wà nílùú tó dáa ilẹ̀ ọlọ́ràá a níná a lómi a lọ́nà a ní medicare a róúnjẹ a rẹ kọ́ gbogbo ẹ̀ pápátá gbogbo ẹ̀ náà ń darí lọ sọ́nà náà wọ́n tẹ̀sí tí wọ́n sọ fún wa ń sìn pé àwọn ò tiẹ̀ lè fìjọba lẹ̀ ẹ fẹ́ kọ̀ then mo fẹ́ béèrè lọ gbogbo yẹn jọ níbo ni wọ́n ti ń dẹran ní 2021 níta gbangba lọ́sàn-án gan open grazing náà ń pè é níbo náà ti ń dẹran láàrin ìlú 2021 tí màálù máa lọ da skul rú tí màálù máa lọ da ọ́fíìsì rú tí màálù máa da láàrin títì adé ń sọ gbogbo kíní yóò jọra asọ jẹ́jẹ́ àtúnsọ nílẹ̀ àtúnsọ gbogbo ẹ̀ pàtàkì láwọn ò gbọ́ ọmọ àlè máa ń rí inú tó ń bí àwọn ọ̀nẹ́ àti bẹ̀ wọ́n títí ọláwọ̀ gbà so la fi sọ pé ó tó gẹ́ o ẹ̀jẹ̀ ká di ẹ̀ ká tún ẹrù wa dì aláṣẹ mọ́ eléyìí ò ń ṣe jà àdẹ à ń campaign ni o à ń campaign kò dẹ̀ sí gbogbo olùtọ́ àlágbàáyé gbogbo èèyàn tí tẹ bá ti jẹ́ àwọn ibìkan tán wọ̀ tán jọra wọn tédè wọn jọra wọn tán pọ̀ táwọn kan á fẹ́ máa fìyà jẹ wọn ní right ẹ̀tọ́ wọn ní láti sọ pé àwọn ò fẹ́ bá ìlú yẹn ṣe mọ́ ó ti happen bàbá bẹ̀rẹ̀ sí káwọn sí ọ̀pọ̀ rẹpẹtẹ so at the end of the day ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ ẹ dìde ṣàṣà ẹ darapọ̀ mọ́ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ darapọ̀ mọ́ gbogbo àwọn information tá à ń fún ẹ jẹ́ ká fi lò torí ẹ mọ̀ kankan Buhari ò ní wà ń bẹ̀ forever o àwa pẹ̀lú àwọn tó campaign fún Buhari nígbà tá a dẹ̀ wá rí i pé kọ́tọ̀kọ́tọ̀ wọ́n ràn wéréwéré náà ń ṣe ìkà ni wọ́n ṣe àfi sọ pé enough is enough irú wa báyìí fi darapọ̀ and ayò mọyì àwọn tó ń bá yín sọ̀rọ̀ lẹ́yìn ebi ò pa wọn ìyà ò jẹ wọn nǹkan kò ṣe wọn a kàn gbà sórí ni pé a lè continue báyìí ẹ̀mí ní sọ jù báyìí lọ mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ dúró tẹ̀ ń gbọ́ wa wàhálà wa ò ní já sásán wàhálà tí yín ní ò ní já ẹ̀yin tẹ bá dá sí Ọlọ́run èrè lẹ máa rí ìdí ẹ̀ mo dúpẹ́ orúkọ tèmi ẹ̀yin ènìyàn wa lẹ́ẹ̀kan sí nọ́mbà tí ẹ máa pè wá sí òun náà ní +971 521 76 8517 +971 521 76 8517 ọ̀nà lẹ́rìí tí ó ń lọ lójú máa wòrán yìí ó náà ní kí ẹ pè wá sí fún obìnrin tí ẹ bá fẹ́ pè wá wọlé sórí ètò lónìí àti wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí Yorùbá wọ́n ní lemọ́ báyìí gbọmọgbọmọ báyìí ó náà ní àmàràn fàdí tí ó tún ṣeéṣe kó jẹ́ pé lọ́la ẹ tún rí wa títí tí a fi jẹ́ wípé àwa náà atátán tì wọ́n lọ́rùn báyìí táwa náà sì ní kúrò tó o máa pe bàbá mi Fatai Ògúnrìbìdó kí àwọn náà kàn bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú méjì péré láàrin ìṣẹ́jú méjì sí ìṣẹ́jú mẹ́ta ẹ ṣé púpọ̀. ẹ ṣé gan ni olóòtú ẹ ṣé gan ni ẹ kú ètò mo rò pé àwọn èèyàn wa àwọn náà ti gbọ́ ní àṣálẹ́ yìí àwọn itú tí ìjọba
Nàìjíríà tí wọ́n ń pa. Hello. Okay. Yes. Let the caller speak. Let the caller. Sister Boki, how are you? I'm very well. We are on the show. You want to contribute? Yeah. Okay. Okay. Thank you, Mr. Fatai. Hello, everyone. Sorry. I won't speak Yoruba. Unlike the other gentlemen, I'm going to speak English. I want to encourage us that. Please speak louder. We should not worry. You know, we should stay focused and continue to hold our hands. I mean, can you hear me? Small, please increase your voice. Can you hear me? Yeah, we are hearing you now. Okay. All right. Okay. Yeah. As I was saying, I was saying that we shouldn't fret. We should stay strong in our minds, and we should continue to hold our hands. To be honest, I'm not surprised at the way the lunatics are behaving, because I mean, if we can recall, anytime he's in London, he would stay in the Abu Jack house, and I can recall that he was coming quite often till the people in London actually drove him away. Then what he does is he now goes around and pays people to sort of support. They physically pay people. So what they're doing now is not it's not a surprise. It's something to be, as gentleman said, it's something to be expected. But I want to also tell everyone that now they have, in fact, we are in a very good position, because what they have done in terms of paying, we can now use that as evidence that it's working to our favor. We are going to use that as evidence, because why would they need to pay? That is number one. Number two, everything they are doing is in our favor. Why? Because now we know their weakness. Their weakness is that they do not want the international community to know what they have been doing inside that space, and that is the genocide that they have been committed. Now it is working against them. They are now realizing that this is not a war of physical killing. This is actually a war of the mind and spirit, and that is what God has blessed us with. They cannot match Yoruba with that. So we should actually be rejoicing that they have actually revealed their weaknesses, and that weakness is the international community. So tonight I want to encourage every Yoruba person on this platform all over the world, please start using your social media handles. Start tweeting. Go into the international tweeting spaces. Start tweeting. Start pasting those hideous photographs. Start speaking your mind, especially on Twitter. Twitter is where you can get the attention of the international community. All over, those in America, those in the UK, those in Europe, all Europeans all over the world. Start positioning yourself in strategic places where you know you can get the attention of the international community, of the international masses. Thank you so much. The people that need to know. Once the people of those international countries know exactly what is going on in Nigeria, that is going to force the hand of the government in those international countries. That is where we need to aim for now. They have revealed their weaknesses that they don't want people to know what they are doing inside that space. So now that we know, that is where we need to start hurting. And thank you, Sister Boki. Start lighting the fire so that they burn. Thank you so much. Thank you. She said we should start using our Twitter's handle to post some of horrible image to let the whole world know what is going on in Nigeria. So, Baba, Fatah, we're going to continue, sir. Ẹ ṣé gan ni ẹ̀yin olùgbọ́ wa. Gbogbo ẹ̀ làwa náà ti gbọ́. Ǹjẹ́ ìjọba tí ó ní credibility
tó mọ̀ pé òun ṣe ẹ̀tọ́ fún àwọn ará ìlú, ṣé irú ìgbésẹ̀ tí ìjọba Buhari gbé Nàìjíríà yìí jẹ́ wọ́n lè gbèrú ẹ̀ bí? Tó bá jẹ́ pé lóòótọ́ inú wọn mọ́ sí ìlú, wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo ọ̀nà tí wọ́n ń tọ̀ ọ̀dọ̀ tó tọ́ fún wa ni, ìjẹ́ wọ́n lè máa gbé ìgbésẹ̀ láti máa fún àwọn èèyàn ní rìbá nítorí pé wọ́n fẹ́ fi ẹ̀rú gba ìbùkún bí? Adẹ̀ ń bẹ̀ yín, à ń ṣe àwọn àlàyé fún yín pé ẹ jẹ́ kí ojú wa kó là, ẹ jẹ́ kí etí wa kó nà, ẹ jẹ́ kí ọkàn wa kó là ká lè mọ àwọn odò tí à ń da ọ̀rá sí lọ́wọ́lọ́wọ́ wípé odò ikú là ń da ọ̀rá sí. Nàìjíríà ó ti jẹ́ ìlú tó jẹ́ pé irọ́ ló bá dé láti ìgbà tá ti gba òmìnira, tó jẹ́ wípé wọ́n ń tàn wá jayé ni àdẹ fúra. Àsìkò tó dé wákàtí ọ̀wọ̀ yìí pé a fẹ́ lọ, àdẹ wàá rí wípé Olúwa fún wa ní òye láti mọ̀ wípé àwọn ìwé tí wọ́n gbé kalẹ̀ tó ná fi ń rúlu wa, àwọn mílítírì ni wọ́n gbélé wa lọ́wọ́. Gbogbo ìṣúra pátápátá tó wà Nàìjíríà wọ́n kó sọ́dọ̀ àwọn federal, wọ́n wá mú gbogbo ẹ̀sẹ̀, wọ́n wá so ẹsẹ̀ wa mọ́lẹ̀ sí Aso Rock, yẹ pé a lè gbẹ́sẹ̀, a lè fúnra wa níná, a lè fúnra wa lómi, kò sí títì, kò sí hospital, kò sí health services. Ẹ jẹ́ ká ronú o, nítorí pé ìgbésẹ̀ tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ sí kí gbogbo àgbáyé lè bá wa dá sí, kán lè mọ̀ wípé ìlú irọ́ la wà, kán lè mọ̀ wípé àwa kan wà tó jẹ́ wípé a fẹ́ kúrò nínú ìyà, a fẹ́ kúrò nínú ìṣẹ́, ní inú ìnira, láti gbìyànjú láti jẹ́ kí kádàrá wa kó wà ní ọwọ́ wa. Ìdí èyí la ṣe ń gbé ẹ̀bẹ̀ tá à ń sọ fún pé gbogbo àwa tí a kóra wa jọ láti middle belt, láti south eastern Nigeria, láti south western Nigeria, láti south wípé constitution yìí ìwé irọ́ ló bá dé ni, òun náà fi ń fi búrẹ́dì wa tó fi kó wa ní omi ọbẹ̀ lọ. Ẹ jẹ́ ká gbìyànjú káwóyàyà ká lọ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ọwọ́lọ́wọ́ tá a wà ń sìn a fẹ́ lọ ni, ìyà yìí ti tó gẹ́, a fẹ́ darapọ̀ mọ́ àwọn lórí irọ́ gọ́fẹ̀ntì mọ́. Nígbà ṣe bẹ́ẹ̀ yín, ẹ jọ ẹ máa ká lọ, ẹ bá wa túyàyà 23rd 24th of this month, ẹ jẹ́ ká lọ pariwo fún gbogbo àgbáyé wípé a fẹ́ kúrò nínú Nàìjíríà, Yorùbá nation ní orúkọ wa. Ẹ ṣe gan ni. Tọ́ ẹ̀yin ènìyàn wa, a kí yín látàárọ̀ tẹ́ ti ń bá wa darapọ̀ mọ́ ètò yìí, ẹ bá wa share ẹ̀. Ẹ rí i pé Yorùbá wọn ló máa ń wù ní kí a jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fọ̀nà fún òun náà ni kò jẹ́. Gbogbo apápátá tó sì ń bọ̀ padà lọ́la nígbà tá a bá ṣòwò àsìkò rẹ̀ láti pé káwọn ká lọ sùn, kó dẹ̀ sí oorun fún wa bí kì í ṣe wípé kí gbogbo wa kájọ túyá jáde. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo ìgbèríko pátápátá, ẹ dákun ẹ dábọ̀ abẹ̀yìn, ẹ bá wa jáde sí rálì yìí. Ọ̀nà kan ṣoṣo tá a nílì tá a bá ti fẹ́ jagun, ọ̀nà kan tá a lè gbà náà lélẹ́yìí tá a fi lè gbára wa kúrò lọ́wọ́ ìjọba amúnisìn. Ọlọ́run yóò sì máa ràn wá lọ́wọ́. Níbí yìí òun náà ni a ó ti máa mẹ́nu dúró ní orí ètò wa fún ti tòní. Láṣẹ Elédùmarè ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ wa tí a ó máa jáde ní kọ̀ọ̀kan ní léléjì láti ọ̀la lọ báyìí, tó jẹ́ pé ohun tá a máa sọ òun náà ni ọ̀rọ̀ rálì yìí, òun náà ni tí a máa mẹ́nu bà. Tó bá tún ṣe náà lọ́la, ẹ tún lè rí wa ní àpéjọpọ̀ báyìí tá a tún jáde lọ́la lọ́tùnla títí tí rálì yìí tí ó fi kásẹ̀ ńlẹ̀, tí a ó sì lè achieve aim and objective wa lérí ọ̀rọ̀ Odùduwà nation. Ọlọ́run yóò gbà fún wa o, Ọlọ́run yóò sì ràn án lọ́wọ́. Ẹ bá wa kọ national anthem wa. Thank you.